ọdún ẹ lóde tá fi ń ṣayẹyẹ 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 Olúwaṣọlá kórìjẹ òpẹ́ ọdún ẹ lóde tá fi ń ṣayẹyẹ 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 Olúwaṣọlá kórìjẹ òpẹ́ ọdún ẹ lóde tá fi ń ṣayẹyẹ. àmọ́ olónìí ó dilé mọ̀mọ́ mi ó dilé arẹwà lóbìnrin ó dilé abiyamọ rere ó dilé Olúwaṣọlá mi Esther aya bíṣọ̀bù mi Agunbiade. Happy birthday to you lágbára Ọlọ́run ọba kórìjẹ ẹgbó kórìjẹ ẹ̀tọ́ kẹ́ ẹ dára lẹ́wà bí ọ̀sìnsìn kẹ́ ẹ dára ò kẹ́ ẹ pẹ́jà àwọn ẹni òrọ̀. Olúwaṣọlá Esther mi aya bíṣọ̀bù Agunbiade sàmọ̀dá gọ́jọ àwọn tẹ́jọ jójọ ẹgbẹ́ òsì láyé mọ́. ọ̀pọ̀ ti kú ọ̀pọ̀ ti lọ Ọlọ́run ọba ló tún dá yín sí tẹ́ tún fi rọ́dún. ẹ ṣàtì ẹ mọ̀ pórí tá a dáadé inú agogo dẹni tiwa ọrùn tá a lè jìgbára ẹlẹ́kẹ̀ tẹ́ ẹ rí hùn inú agogo dẹ náà ni èyí tá a lò mọ́ sáàjì aṣọ bàtí tanná yanran inú agogo dẹni tiwa orí tá a pẹ́ láyé lọ́wọ́ Olódùmarè náà ni Ọlọ́run ọba ló dá yín sí tẹ́ tún fi rọ́dún. torí ọjọ́ bí òní òní màmá fi gbé mi débí màmá mi Mrs. Mary ló jẹ́ kí màmá gbé mi débí o ìyá wa Mrs. Mary Ọlálùsì JP òun ló pé kí n wá kí yín o màmá mi Ọlálùsì ló pé kí n wá kí yín kú ọdún. ó ní ṣoríṣọ́ látorí hùn ó lẹ́sítẹ́rì tó rí hùn ó láyà bíṣọ́ọ̀bù tó rí hùn ó láyà Agunbiade tí mo rí hùn wọ́n lẹ́yìn ládùnbárin mọ́ mo ṣe àdùnbárin mọ́mọ́ yá. wọ́n lè ṣọdún èyí náà pẹ́ ṣe tẹ̀mí ìsìtòwó tọmọta ìkúta ẹ̀rùn tí ṣe báàlì ọ̀rọ̀. màmá mi Olúwaṣọlá kó wá sígbà tí wàá lò láyé ó ní mọ́ sáré ọmọ lágbára Ọlọ́run ọba. owó màmá Adébọ́lá Ṣóyẹmí owó màmá Adéyínká Adémoríjì mi owó màmá Ayọ̀dèjì Adégbọ́lá owó màmá Adébáyọ̀ Adégbọ́lá ní lágbára Ọlọ́run ọba ò ní fojúsùn pòun gbogbo tó ní tó fi dórí ọmọ tó fi dórí ẹbí tó fi dórí ara wọn pé bó ṣe ń ṣe ni ọmọ ṣe lọ gbogbo àwọn ọmọ náà pé kínkín yín kú ọdún. ó ṣàtìẹ́mọ̀ Olúwaṣọlá Esther aya bàbá mi bíṣọ̀bù Agunbiade kò sí bí ṣe tí wọn ò ní yálé bàbá òun yeye tó bí ọlọ́mọ ọ̀kàrí láyé. èmi sálámọ̀ kí n tó wọnú ilé bàbá rẹ lọ ọmọ òpìgbẹ ọmọ òpìbá ọmọ alẹ́sẹ̀ rẹ ọmọ òrọ̀ṣẹ̀ rẹ ọmọ orin ẹsẹ̀ bí igi ọmọ oníṣẹ̀ṣẹ̀ gúrú gbóbìnrin aṣọ ọmọ òrìṣà jẹ́mi làbí olúlé yìí bó o bá làbí onílé yìí bó o ládùn bí onílé yìí ń kọ ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹwẹ́yẹ àyà mo jì mú. méjò lè gbé tèmi lóye mẹ́kun méjò lè gbé tèmi lè jẹ́ mi kí ọba lọ́ máa sàn. ọmọ Olúṣòpó àmàrìjà lòdì ọmọ Olúṣòpó àmọ́rìnrìn ṣọ̀rẹ́ Òṣòpó mọ̀bẹ́ sì ṣe nínú ilé bàbá rẹ̀ iyán ni wọ́n gún rọ́. ọmọ olóye mẹ́kun kúkú ni ọmọ àmúdálẹ̀ mógún ẹnu pa ní Àkúrẹ́ yẹn lómi méjì hàn pé jèjì lálà. àlà kan ti pè rí Olúwaníṣọlá àlà ń dòmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kan mọ̀mọ́ lálà. àlà ń bẹnu ọ̀kẹ́ iye rẹ̀ aya bíṣọ̀bù alẹ́bẹ̀ẹ́nu ọ̀kẹ́ iye rẹ̀ ọmọ ọlọ́jà méjì kan ná lórí jọ wọn bá ná torí tagún tán wọn á ná kan mẹ́sì àná yìí ọmọkùnrin Àkúrẹ́ ń tó gbó bọ̀ ọmọ Màgàdá péré ọmọbìnrin Àkúrẹ́ ń tó dó bọ̀ òfòṣìmì ló pẹ́ fún ilé ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kòrúkòrú ọmọ ọwọ́ ọmọ ẹkùn tí fi torí ọmọ ẹkùn tí fi tìrùtìrù. àtẹ́ntí ọ̀pẹ́ ẹkùn nínú ilé yín àtẹ́ntí ọ̀tẹ́ ẹkùn òkèrè níwọ̀n tí mọ̀ náà jẹ́ ẹkùn kò sẹ́ni tí ó mọ̀ ojú ẹkùn tẹ̀rí hùn ọba nílẹ̀rù jojú ewúrẹ́ lọ ọmọ alátẹ̀rígbà yìí lákan méje nìyẹn kùn. ó ti ṣọdún èyí náà nù bó ṣe nílé bàbá tó nílé yá èmi ò wá ní ṣe kí n mọ yálé ọkọ tó fi ọ sílé. èmi fẹ́ yálé bíṣọ̀bù mi Agunbiade ọba ilé kúkú ní ilé bàbá rẹ̀ ìjọba ọmọ òlàlẹ̀ ọmọ adígbàgbà orin
ọmọ alágbògẹrẹ ṣòro kúkú náà ń pòrí kí bàbá òun ọmọ alágbẹjìgẹdẹ parẹ bọ ọmọ aṣòro mọkùnrin lọ́bìtún ó ti ṣọdún èyí náà mọ̀mọ́ mi olúwa ní ṣọlá aya bíṣọ́ọ̀bù mi Agunbiade kórìjẹ ẹgbó kórìjẹ ẹ̀tọ́ ọdún tí ń bọ̀ ìgbàlè rẹ̀ lé ní awolé rẹ̀ lé ní ilé lóbìnrin ránṣẹ́ ilé lóbìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà. Happy birthday to you o lágbára ọlọ́run ọba kórì máa jẹ́ ẹ̀kanjú kú láyé ẹgbó bí olú gbogbo ti gbó láyé ẹgbó bí olú gbogbo ti rí ipò ẹgbó bí àwọn àgbà kan wọ́n fọ̀mú ṣòǹde sọ̀rùn níjọ́sí ayúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn nu àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà kó wá sígbà tí wàá lò láyé òní mọ́sáré ọmọ òní gbọ́ pòun gbogbo tó ní láyé. Happy birthday to you o Olúwaṣọlá Esther aya bíṣọ́ọ̀bù Agunbiade kórì máa jẹ́ ẹ̀kanjú kú láyé. Màmá wa Mrs Mary Ọlálùsì JP ló pé kí n máa kí yín kú ọdún bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ pátápátá sọ pé kí n kí yín kú ọdún kórì jẹ́ ṣe tẹ̀mí sí lágbára ọlọ́run ọba tọ́ bá bí ilé rè pé ta ló kí yín kú ọdún ẹ jẹ́ kọ́ mọ́ yé wọn àmọ́ ò lè mí jẹ́ ìwọ ni mi ò olódò ọba ọmọ atẹnugbọrẹ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹnu kọrin.